kolokolo ba tin nu e ti mo pa jode ti wo gboro kolokolo ti nbe lorun ewure o tun yato si taja o ayiki ti de losan toni lori eto ta mo kolokolo ti eto ta mo o nun dun lode yin bayi e mo tun ti ba igunugun mi tun ti ba sori ta mefa o fe jebo ha Eboke. Oh, eto ta mo lo nde ti eti gbo yin lori Miliki 101.3 FM. Ayikire, eo, e kaabo, mo tun ti de, eo, si e kuku ti mo, wipawe ba won hera ti o lomo nu, ita kode ni eyin ti nbe ninu ekongba kongba ni. Bojo bala, boye bala, tojo ba ikan ri, yin na npe losan, eo, o tun ti kan ri, o tun ti kan wa, lode to ninu. Bo ba ti wule wa wu ko leto e wo eyin iya mi eyin baba mi begun ba kan hun o ti tan ti oyo ni o e ya para bale ka ma farada ka se n to ye a se e ko aya alagbare ledumo le gbogbo o kuku bo soju e guguru wa ti o ta ti ina ba dun yo e gbo pa o e to ba ti ta funfun ni o jade agba ledumo e yo ro wa lorun e to ta mo o na re e wo e ja lo a to bere si ni mo mu awon ibere mi to ron mo ti ka ma marun won ti ero daada loni mo pe o se se ka ni awon ti o gba ibere bi marun le kan na ka si ni awon eh soso yeyin ebun be nle eh e ja se kini ka se ba ti se ko le ba ri bo ti ri hello o da ibere na ni pe kankan kini won fi nse ki la fi nse kankan bi le ki la fi nse kankan bi le hello e ka san iya mi e ka san sa e se owo ko yin ati bi e tin pe oruko mi ni ifarike lati abeokuta ifarike ten o da lati abeokuta mo n gbo yin je gbo bere tin be nta a kokko si agaran di ni ka to si ilekun yara le won ni wi pe won fi nse kankan bi le alo okun bi alo bayi inu gbo lo wa wa inu gbo ni mo wa okun bi alo ki loruko okun alo hello se bi alo ni abi alo lo gangan loruko okun alo loruko yen loruko okun alo loruko e bo ni ti ri bi kankan bile bayi okun bayi ni eh bo na tin se bo na ti bo lati ri kankan mu jade nbe o ja won ni alo loruko kankan hun se be lori hello hello ojulowo di ayiki ba mi idobale mo wa oh show mo lati korodu lati korodu o ya se gbo bere tin be nta be ni sa ko iki yen a ma o ton ma ndo mo ki bayi ni oni alo don poruko e igi ni Eduro ogbeni adewe mo boluwe mo ni eh so we me da kan farabale e so wi pe igi lo na mo lo mo gi e bo se gigi di o igi ti e o nro ju gi normal lo ma nlo ma taba lo mo gba iye igba do ma lo mo amo igi ni eh bi igi na lo na lo to ba se so di kokon wa lu to ma bi ti kokon ah alo loruko e e gbianju gan ṣùgbọ́n kì í ṣe gi o kì í ṣe gbi igi kọ. Ẹ kò ṣe bí igi a lè gbé nígi bàbá àlọ́mọ́ ló máa ṣe mọ ojú báyìí bí àlọ́mọ́ kì í ṣe gi tó ṣe yín sìn ẹ̀ tó máa lù pọ̀ tó máa kó tó dìkọ̀ ṣe gi a lè gbé nígi tó rọ̀ bí èyí sà. Kí wàá la lè pé. Okun okun alọ. Bẹ́ẹ̀ ni bàbá. Okun alọ n tí mo fẹ́ wí n tí mo fẹ́ gbọ́ gan òun náà òun lẹ ti sọ ẹgbà dáadáa ó dá ìbéèrè yìí kejì rè ní kíákíá tó yá ó yẹ bá ń sọ ọ̀rọ̀ yìí léra wọn lẹ́ẹ̀ márùn-ún tó ti yá èwo ni kí ni yé wọ́n sì àpàdé ojú ìgbà tí mo lù rí kókó ní pàkó wọ́n ní kẹ́ ẹ sọ wípé ọ̀bọ ń gbọ́bọ bọ̀gbẹ́ bó o bá tètè gbọ́bọ bọ̀gbẹ́ ọ̀bọ gbé ọ bọ̀gbẹ́ ẹ sáré sọrí tó yé eyín àbí kí n tún wí ẹ márùn-ún péré ni. Eyín ni ẹ máàkì tẹ sọ ní ìsìn ẹ máàkì fúnra yín. Ọ̀bọ ń gbọ́bọ bọ̀gbẹ́ bó o bá tètè gbọ́bọ bọ̀gbẹ́ ọ̀bọ ó gbé ọ bọ̀gbẹ́. Ọ̀bọ ń gbọ́bọ bọ̀gbẹ́ bó o bá tètè gbọ́bọ bọ̀gbẹ́
ọgbẹ́ ilé tí wẹ́ẹ̀mí mọ́ ẹ wá mọ̀ lẹ́tí ẹ ti gbìyànjú mo pàdé wọ́n fún ìṣùgbọ́n ẹ̀gbẹ́ ilé rárá ẹ̀gbà ẹ̀gbà ẹ mọ́ gbìyànjú ẹ mọ́ gbìyànjú ilé ìdẹ́sẹ́. Rárá o rárá o mo lẹ ti rí tíkò kò sí tíkò nù nǹkan tí mo sọ o. Hello. Àní kò sọ bọ̀ mẹ́ ẹ ti ẹ ti gbìyànjú ẹ gbìyànjú ẹ gbìyànjú gan lónìí. Ọ̀bọ̀n gbọ́bọ̀ gbọ̀gbẹ́ mo sọ wọn ní ọ̀bọ̀ tí kò àbí wọn lọ ti pè ẹ ti ẹ gbìyànjú ẹ ṣeun. Ìbéèrè kẹta ó dáa ìbéèrè kẹta yín ni wọ́n ní wípé kẹ́ ẹ dárúkọ àwọn nǹkan tí mo ń pa ejò jẹ kẹ́ ẹ dárúkọ mẹ́fà. Tó máa ń pa ejò jẹ. Bẹ́ẹ̀ni. Àkọ́kọ́ náà ẹ̀lú ìlú ń pa ejò. Ẹ̀lú ìlú ó de ní. Àṣà ń pa ejò. Àṣà ó di méjì. Asín. Pẹ́pẹ́yẹ ń pejò. Ẹ dúró ẹ dúró. Pẹ́pẹ́yẹ ń pejò. Asín mo gba ti asín pẹ́pẹ́yẹ. Pẹ́pẹ́yẹ ń pa ejò. Ó dà ó di mẹ́rin. Ó di mẹ́rin. Mẹ́fà péré ni. Mẹ́fà. Ìjàlọ ń pejò. Ìjàlọ ó di márùn-ún. Yọ̀dá bò inú nǹkan tó ń pa ejò ó lé mẹ́ẹ̀ẹ́dógún ẹni ìyọ̀ ni mo ní ẹ dákọ. Mo ń gbọ́. Ń gbọ́. Ewé tábà kọ̀. Ewé. Ẹ dúró ewé tábà ta ni ó fi ewé tábà pa ejò. Ṣàbí tábà ni ó lọ. Kẹ́yìn ewé tábà ewé tábà kò sí lára ẹ̀ kò sí lára ẹ̀ kò sí lára ẹ̀. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. Ada. Hello. Hello. Ẹ káàsán. Báyọ̀ Ayíkè. Ìdọ̀bálẹ̀ mọ wa o. Ẹ pè tó ta. Ẹ ṣeun tí ẹ gbọ́ béèrè tí ń bẹ ń ta. Nǹkan mẹ́fà ni tí mo ń pejò ṣùgbọ́n nínú ìtàn ti dá kan méjì péré lẹ láǹfààní láti dá ń bẹ̀ mẹ́rin yòókù ẹ̀yìn yóò jẹ́ tọ́dọ̀ yín. Ewé ìyànà pajá kẹ̀ ti kọ̀ tún kọ́. Ewé kọ̀ tún kọ́ ìfewé. Nǹkan abẹ̀mí. Ó de ní. Asín ó di méjì. Ìyá sapa yín lórí kíákíá wa. Ẹ mọ̀ bá wa bọ̀. Hello. Ọ̀gbẹ́ni Ọlọ́bànjí láti Kòròdú náà ni sọ. Láti Kòròdú ó yà. Àkọ́kọ́ olóògbé a máa péjò sá. Ó de ní. Asín a máa péjò. Ó di méjì. Asín. Ajá a máa péjò. Ajá rárá o. Ajá lè pa ejò ṣùgbọ́n ajá kìí ṣe ní gbogbo ìgbà torí ọ̀pọ̀ tí ajá bá pa ejò lẹ́ẹ̀kan ejò ó ti pa ajá lẹ́ẹ̀mejì. Ẹyẹ idì bẹ́ẹ̀ ni ó di mẹ́ta. Àwọn rí wọn máa ń pa ejò ó di mẹ́rin. Ọ̀ní ń pa ejò ó di márùn-ún. Ìjàlọ́ tún máa ń pa ejò. Wọ́n ti dákọ̀ ìjàlọ́. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni ó pọ̀ ó sì pọ̀ nílẹ̀. Takute ṣe nǹkan abẹ̀ mi nfẹ́ èèyàn ló ti yùn bẹ́ẹ̀. Èèyàn máa pa ejò ó dá ẹgbà ó dá ó yá ṣe ti wá ṣe tán fún béèrè mi kejì báyìí. Ó yá kí ni 1720 yóò bá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àti mẹ́jọ, ẹgbà, dáadáa, ẹgbà. Hello. Ẹ mọ̀ káàsán ìyá mi. Ẹ̀sìn orúkọ yín àti bí ẹ ti ń pè. Ọjọ́ mẹ́ta ní tòótọ́, ẹ káàbọ̀. Ẹ̀sìn ó yá, àdáadáa làwà, ẹ mú béèrè. Ìkẹrin, wọ́n ní pé orúkọ mi wo ni Yorùbá ń pe kòkòrò alágẹmọ. Ara o, kòkòrò alágẹmọ. Kòkòrò. Ẹran kò lọ̀gà. Kòkòrò alágẹmọ. Kòkòrò sá ni mo mọ̀ tí alágẹmọ eléyìí jẹ́. Olóòkọ̀ mí. Ẹ ṣeun ìyá mi, ẹ ṣeun. Hello. Ìdọ̀bálẹ̀ mọ́ wa o. Ìdọ̀bálẹ̀ mọ́ wa jẹ́jẹ́ mọ́ wa bí ìbọn. Ṣé ẹ gbọ́ bèrè tí ń bẹ ń ta? Bẹ́ẹ̀ni, orúkọ mi ìwo Yorùbá ń pè. Rárá o, ọkùn kẹ. Kòkòrò alágẹmọ lóòótọ́ nǹkan méjì ní jẹ́ bẹ́ẹ̀. Ẹranko kékeré kan ń bẹ tí máa jẹ alágẹmọ, òun náà ni mo pa, òun náà ń pè lọ́gà. A máa gbàwọ̀ oríṣiríṣi, ibi tó bá ti dé yóò gbàwẹ̀. Ṣùgbọ́n kòkòrò kan náà ń bẹ tí Yorùbá ń pè ní alágẹmọ, àmọ́ olóko mi tí Yorùbá tó ń pè. Orúkọ ń gan Muniada. Hello. Hello. Ẹ káàsán. Ẹ káàsán sá. Ẹ ṣeun, orúkọ yín àti bí ẹ ti ń pè. Orúkọ mi ni Ìwálẹ́sìn láti Ọlámbẹ. Ìwálẹ́sìn láti Ọlámbẹ. Bẹ́ẹ̀ni. Ó dáa, ṣé ẹ gbọ́ bèrè tí ń bẹ ńta? Bẹ́ẹ̀ni. Ó yà. Kòkòrò tata mi máa ń pè bẹ́ẹ̀. Tata kọ́ o, ó farajọ tata àmọ́ kì í ṣe tata. Kì í ṣe tata o. Kòkòrò yẹ ó rìn bí tata bá ìdí rìn báyìí. A máa rìn bí tata máa fò, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n kì í ṣe tata. Hello. Kì í ṣe tata. Bí green báyìí ló máa rìn bí tata báyìí. Bí àwọ̀ ewé bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀. Bí àwọ̀ ewé. Ọ̀gá tata kọ́ ni ìdáhùn sí ìbéèrè. Orúkọ mi fún kòkòrò alágẹmọ. Kì í ṣe tata. Ẹ jẹ́ ń gbé pè kan sí ìyè káwo. Hello. Àyíkí. Bá mi. Ṣé kákà ni? Kákà kẹ̀, ẹranko ni kákà. Kákà tó máa ń rùn sí ìka tọ̀pá. Rárá o, ìka mùdùn. Flying mantis. Praying mantis, yẹ orúkọ òótọ́ ni òyìnbó ẹnu, ṣùgbọ́n orúkọ ẹ̀mí ni Yorùbá. Kì í ṣe ìtẹ́dàkọ̀ wọn. Kì í ṣe kákà kẹ̀. Kì í ṣe tata. Ó wù ní ká jẹran kó pẹ́ lẹ́nu, ó sì wù mí káwọn èèyàn gba eléyìí o. Àmọ́ ó kọ̀ míì tí Yorùbá ń pe kòkòrò alágẹmọ. Òun ni mọ̀láńgànà, òun ni orúkọ míì tí Yorùbá ń pe alágẹmọ. Praying mantis, bí wọ́n ṣe sọ lẹ́ẹ̀kan. Mọ̀láńgànà, òun ni orúkọ míì tí Yorùbá ń pè. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ ti pè wọlé tẹ dáhùn ìbéèrè wa. Ẹ̀yin tẹ gbìyànjú tẹ gbé kò wọlé náà, ẹ mọ̀ ẹ̀ṣẹ̀ bínú. Ó bá tún lọ́jọ́ mi, ẹ dákun ẹ gbìyànjú kẹ ẹ lè pè wọlé. Ètò yìí a fi ń ṣíra ẹni létí láti máa mọ àṣà ìṣe àti iṣẹ́ ilẹ̀ Yorùbá sí ni ká máa gbé lárugẹ, kó sì máa tẹ̀síwájú lóòrèkóòrè. Ẹyin kanra mọ́ òǹkà káwa náà tiẹ̀ lè máa sọ ká máa fi nájà, ká máa fi náwó, ká máa sọ nílé ẹ̀kọ́, ká máa sọ nílé ìjọsìn káàkiri. Ètò yìí tó wà fún ká máa fi ṣe náà nù. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ ṣe ohun ọ̀gbìn mọ̀lẹ́ ọmọ kọ́ńdú oníwà ìkírè. Mo fẹ́ máa lọ sí ilé ti ẹ̀gbẹ́ ọ̀tọ̀dọ̀ tí a ń gbọ́ bá ti ń dọjọ́ mi ìlàgbá ẹlẹ́dùnmọ́ rè. A tún máa pàdé ìpàdé wa ó di wọ̀ bí ọjọ́rọ̀.